bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Salamu alaikum Abu Himan. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ jọ́sìn, ṣùgbọ́n àwọn èèyàn máa sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Hájì Mọ̀súrù, ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Hájì Mọ̀súrù náà ni. Mi ò fẹ́ sọ̀rọ̀kà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Hájì Mọ̀súrù fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí a mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà, fẹ́ẹ̀sì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Hájì Mọ̀súrù. Iléeṣẹ́ ilé yìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba àlá la fi ṣe àgbékalẹ̀ Hájì Mọ̀súrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò hajj àti umura. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street Lagos Island ìpínlẹ̀ Èkó tàbí kẹ́ ẹ pè 08023364653 08023364653. Hájì Mọ̀súrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited wọ́n tún gbé tuntun dé ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórí ẹ̀ tó wálé ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára san owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko bákan náà la ṣe sim registration upgrading of sim swap wá ra data olówó pọ́ọ́kú MiFi router NIN registration tí kì í lani lóògùn Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street, Ìtafájí Market, Lagos Island. Láti ra fóònù tí sim registration, sim swap àbí upgrading of sim, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, MiFi àti router ẹ pè 08023836829 tàbí 07034726301 láìgbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وخير الكلام كلام الله وخير هدي نبينا مصطفى محمد صلى الله عليه وسلم وشر الأمور المحدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فكل ضلالة في النار والعياذ بالله من ذلك. tó gẹ́gẹ́ bí ṣe wa adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wá ìtàráyé wa tàbá wáyé ta òwúlò tani ó kó Olúwa lẹ́jọ́ tàbá wáyé táwọn mú gbó tani ó kó Olúwa lẹ́jọ́ tàbá wáyé táwọn mú tí tani ó kó Olúwa lẹ́jọ́ tàbá wáyé táwọn ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wá ìtàráyé wa tàbá wáyé ta ò lẹ́sìn tani ó kó Olúwa lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa o
àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́ ọlọ́run káwọn àfáà wa àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké Allahu gayatuna wa rasulu sayyimuna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amalina ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ọpẹ́ náà la máa ń dá fún Ọlọ́run. A ti sọ pé a dúpẹ́ fáwọn àfáà wa Sheikh Ridwan Ọláníwájú Sùẹ̀nù Allahumma ighfirlahu warhamhu. Allahumma amin. Sheikh Fadilatu Sheikh Mustapha Suglul Sunusi Allahumma ighfirlahu warhamhu. Allahumma amin. Àti gbogbo àwọn àfáà tí a lè máa dárúkọ lórí ètò yìí. Àwọn àfáà míì wà wọ́n kọ́ wa ní kí wọ́n kọ́ wa lẹ́sìn gbogbo ẹ̀nà kọ́ wa. Àwọn míì wà wọn láwù pé àwọn oníwèé ló ń ṣe báyìí náà ń gbẹ́sìn gàgà ẹ̀ àti ṣe dáadáa fún wa. Ara ní bàbá wa Sirajuddin Adékúnlé Fáàmù ọmọ ti kú ighfirlahu warhamhu. Allahumma amin. Máa nà ọmọ àwọn náà Alhaji Adatu Fáàmù àwọn ní first admiral Form 1 ní Lagos State ń bí alájà náà ti kú ẹ̀rí àwọn accountant ní Journal of Federal Bureau of Information ìmúra wọn ipò wọn láti tẹ̀lé wọn. Lára wọn náà ni bàbá wa Professor Sina Abdulkareem tí wọ́n jáde láyé lánàá. Bàbá náà ni President Islamic Study Group of Nigeria. Tó rántí dáadáa àwọn mẹ́ta náà wọn tọ́lábà mi náà kó lọ sí Sudan ní 90s Abu Furikon Mọ̀rúfò Òkúnnù àti àfáwà Ahmad Yakub Akbar àtàfáwà Abdulwasiu àwọn ìwà ṣeré ìyẹn wà lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ẹlẹ́pẹ̀ wọ́n lọ sí Sudan lọ kẹ́kọ̀ọ́. Professor Sina Abdulkareem mílùú la fẹ́ kà inú dáadáa tọ́lọ́mbà ní kẹgbà yìí ṣe wọ́n máa sin wọ́n lẹ́nìí ní Badagry Muslim Cemetery gbẹ̀ntẹ́ bá wà ní gbogbo kàríkàrà Agbójú Àmúwò Badagry ẹjọ́ ẹ má gbàgbé àwọn sọ pé àgbàládá kẹràtàn tabakirun sókù lára tàdé tó lọ síbi tí wọ́n sí Professor Sina Abdulkareem ighfirlahu warhamhu wọ́wọ́ sí ìmúlẹ̀ aláwọ̀ sí ìbìnrin wọ́n sáájú àlùbárì ọlọ́run bá kẹwọn tó lẹ́nìí a lọ sórí ohun tó ṣe pàtàkì. Ipò wo ni masjid mọ́ṣáláṣí mosque ipò wo ni mọ́ṣáláṣí wà nínú Islam? Ẹni tó kọ́ mọ́láṣí ẹni tó bá dàgbà yẹn kọ́ mọ́láṣí ipò olúwa. Agbé àfa àwáwá ọdún ni wọ́n ṣe àìmọ̀fólókó lórí ètò yìí. Ustaz Abdulgafar Salaudeen Abiola tí wọ́n jẹ́ ìkòríjì ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí International University of Africa nílùú Sudan. Ẹ̀nà ti kẹ́kọ̀ọ́ tí wọ́n ti gbóyè law àmọ́ wọ́n ti lọ sí law school ìyẹn náà wà lára wọn tí wọ́n ṣètò ẹ̀ bàbá rẹ̀ tó fẹ́ bá kún ọ lọ́wọ́ apá yẹn náà ìyẹn náà wà ń bẹ̀. Wọ́n tún wá jẹ́ mudir madrasat Abi Zar Al-Ghifari tó wà ní abúlé Ìrókò ní Ajégúnlẹ̀ ní Ogun State. Bàbá ipò wo ni mọ́ṣáláṣí wà nínú Islam? Àwọn ará ilé fẹ́ gbọ́ èèyàn náà fún wa. Alhamdulillah. Bismillahir Rahmanir Rahim. الله ربي لا أريد سواه ألف الوجود مدبر إله الشمس والبدر من أنوار حكمته والبر والبحر فيض من عطاياه الطير السباحة والوحش مجده والموج كبره والأوت ناجاه والحمد لله أصلي على مولا نبي بعده المبعوث بخير دين حبيب رب العالمين والله ما خلق الهلة ولا بار بشر يرى كمحمد بين الورى اللهم صل على محمد في كل حين وعلى آله الأتقياء وصحبه الأبرار ومن تبعهم بإحسان إلى يوم الدين. أيها الإخوة الفضلاء السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Àtọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad àti àwọn ará ilé àtàwọn sàhábà àtàwọn tí wọ́n kún lọ́wọ́ jọgbìndé àkíyàmá abálọ́kùnrin lóbìnrin tí ó ń wà níbikíbi tí ẹ ti ń wà ní àárọ̀ yìí ìkẹ́ àti àánú Ọlọ́run ọba tí ò ní lóǹkà tí ò ní dín kò máa bá yín gbé nígbà gbogbo àti gbogbo akí àwọn sheikh wa náà tí wọ́n ti ń tukọ̀ iná bò ní gbogbo gbà Ọlọ́run bá wà láàánú kójọ kó bá lọ́rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún wọn lórí dáadáa lórí ẹ̀sìn yìí náà la ilaha illallah tọ́lọ́run ti ṣe fún Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. eléyìí tí a máa yẹ̀wò lónìí bí qudratillahi ta'ala òun náà ni makanatul masjid fil islam ipò wo ni
mọ́ṣáláṣí wà nínú ẹ̀sìn. Bismillahir Rahmanir Rahim. Kí ni à ń pè ní al-masjid? Al-masjidi huwa daru ibadatil muslimin. Mọ́ṣáláṣí ni ilé ìjọsìn àwọn mùsùlùmí. Mọ́ṣáláṣí ni táwọn mùsùlùmí ti máa ń sin Allah, Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga. Wọ́n tún máa ń pè ní aljami'u. Limada wọ́n ń pè mọ́ṣáláṣí ní aljami'u torí pé ó jẹ́ ibi kan tí a ti máa ń kó jọ àwa mùsùlùmí wala siyama salatul jumu'ah tí Ọlọ́run ṣe ní túláàsì fún ẹni tó bá ti bàlágà tó sì jẹ́ mùsùlùmí òdodo. Bákan náà wọ́n tún máa ń pè ní alimusọ́lá. Kí ni wọ́n fàtà ń pè ní alimusọ́lá? Yáà ní ibi tá a ti ń kí ìrun. Mọ́ṣáláṣí ó jẹ́ nǹkan pàtàkì nínú ìgbésí ayé muslim. Tàbá ní kádẹ́wò nínú lógà a rí i pé mọ́ṣáláṣí kí ni asìlù ẹ̀? Àmú látara gbólóhùn sájádá yasjudu sujudan. Masjidun yaani ismul makan. Ibi tá a ti ń forí kanlẹ̀ fún Ọlọ́run tó lára ga. Abansatul alaq tọ́lọ́run pa nẹ́bí láṣẹ yìí pé kalla la tuti'hu wasjud waqtarib. Ànábì Muhammad mọ́dà Abu Jahil lóhun ìwọ́jà ń tiẹ̀ wasjud kí n fún Ọlọ́run ọba rẹ̀ waqtarib. Ọ̀pọ̀lọpọ̀ àyà Kùránì náà ni ó jẹ́rìí sí eléyìí. Níbo mìíràn àti wọn tọ́lọ́ sọ pé fasabbih bihamdi rabbika wa kun minas sajidin wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Ìwọ Ànábì Muhammad ṣáàṣe sùúrù tí ẹ kó wà náà wọn tí ó mọ̀ fọwọ́ kọlẹ̀ fọlọ́run bá kò dẹ̀ máa pín fọlọ́run bá títí wà pàdé Ọlọ́run tó láyé dá. Bákan náà a rí sàbẹ̀ kan tó bá Ànábì yìí pé Ànábì ó máa ń sin Ànábì Muhammad ó máa ń sin ó máa ń jíṣẹ́ fún Ànábì wa dunnú sí ó wá fẹ́ san lẹ́san. Ànábì wa bèèrè pé sálíní máa ṣe ìta béèrè lọ́wọ́ mi ohun tó bá fẹ́ wa da ko do ba sa Ànábì pé inni as'aluka an akuna jambaka fil janna. Èmi ń béèrè lọ́wọ́ ẹ pé kí n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lal janna. Ànábì fẹ́ test brain ẹ pé ṣé ọmọ tó ń wí báyìí. Ànábì ní awagairu zalika tó ní di nǹkan mi jù yẹn lọ ni ó ní huwa dhak yíò náà ni mo ní. Ànábì ní kò lè àyín ní ala nafsika bi kathrati sujud. Ìwọ náà ràn mí lọ́wọ́ o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sujud tí ń túmọ̀ sí pé ní téèyàn bá ti ń kírun fọ́lọ́run ọba ẹnu gbà rí pé èrò àlìjẹ́nnà ni ọmọ àlìjẹ́nnà ni àmẹ́ni tí èé kírun ẹ̀bà ní Kùránì náà tọ́lọ́run ní ma salakakum fi sakor kí ló gbé wọn àìkírun ni zalik àtò ẹni tí bá ti ń kírun odidi oore ló jẹ́ sí pé ní àwọn mùsùlùmí abùkátà sí alimasjid ibi tí ó mọ̀ jẹ́ mọ́ṣáláṣí. Lára àhàmíyà mọ́ṣáláṣí àríṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad tọ́lọ́run fi ṣe kúdùwà fáwọn mùsùlùmí. Ànábì dé Madina awwalu shay kánàbì kọ́kọ́ ṣe òun ni pé bana lahum masjidan. Ànábì kọ́ mọ́ṣáláṣí fún wọn. First thing ó túmọ̀ sí pé ní tabara àwùjọ kan ilé kan àdúgbò kan túláàsì ní kí wọ́n nílé Ọlọ́run tí wọ́n ti mọ̀ kírun. Ó tẹ́ pé lónìí wàlẹ̀ àṣùbìlá mọ́ṣáláṣí bijanib wàlẹ̀ muslimuna bijanibin akhar. Mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ kan muslimu lẹ́gbẹ̀ẹ́ mi. Tábàdẹ̀ ń sọ̀rọ̀ mọ́ṣáláṣí ó ní láti níbáṣepọ̀ mọ́ àwọn mùsùlùmí ládùúgbò mi mọ́ṣáláṣí láàrí àrí jẹ̀mọ́ ládùúgbò mi jẹ̀mọ́ láàrí àrí mọ́ṣáláṣí. Tábàdẹ̀ wà ń dárúkọ mọ́ṣáláṣí kò ní tí ì máa dúró ó dìgbà tábàrà àwọn èèyàn tí wọ́n mọ kírun bẹ̀ wàyílà ó ti kú kò tí ì máa jẹ́ mọ́ṣáláṣí nìyẹn. Mélòó àwọn àyè mi wọ́n kọ́ mọ́ṣáláṣí lébẹ̀ lọ́dọ̀ àmọ́ zuri ni o asiri ni tó kú ni o wọn ní máa kí n bẹ̀ wá kí mọ́ṣáláṣí túláàsì ní kí a máa kírun. Àmọ́ tí àdéhùn kan tí sàbẹ̀ kan tọ̀ sí mọ́ṣáláṣí nígbà tí kò dá nǹkan mọ̀ Ànábì wa sọ fún pé inna hadha al-masajida mọ́ṣáláṣí tó ń wò yìí la tasluhu li shay'in min al-bawl wal-qadur. Mọ́ṣáláṣí kò àìtọ̀ síbẹ̀ àìṣẹ̀gbìn síbẹ̀ wa innama hiya li dhikrillah was-salat wa qira'atil Qur'an. Mọ́ṣáláṣí tó ń wò yìí ìrun láàmọ́ kí ń bẹ̀ a sì máa ka al-Qur'an àdẹ̀mọ̀ àwọn tí Ọlọ́run tí ọlá rẹ̀ ga. Eléyìí mọ̀ jẹ́ sí pé ní mọ́ṣáláṣí orípa ńláńlá ló fẹ́ kó nínú àwùjọ àwa mùsùlùmí. Bákan náà mọ́ṣáláṣí ó kú òní kákànlákan lọ ń kírun wákàtí márùn-ún bẹ́ẹ̀ nìkan bí kì bá ṣe pé ó ní nǹkan míì tó tún fẹ́ tún ṣe láàrin ìjọ àwa tá a bá jẹ́ mùsùlùmí. Kátẹ́síwájú níbẹ̀ Al-Qur'an sọ yìí pé bismillahir rahmanir rahim innama ya'muru masajidallah man yu'min billahi wal yawmil akhir wa aqama as-salata wa ata az-zakata wa lam yakhsha illa Allah fa'asa ulaika an yakunu minal muhtadin. Ọlọ́run bá ní innama ya'muru masajidallah kò sẹ́ni tí ó mọ̀ lò sí mọ́ṣáláṣí illa
man yu'min billah ẹni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ wal yawmil akhir tó gbà lè kíyàmọ̀ gbọ́ wa aqama as-salata tí sì ń kírun ìzán mọ́ṣáláṣí primary assignment ẹ̀ ní pé wọ́n mọ̀ kírun bẹ̀ àmọ́ lónìí tí mọ́tíláṣí mi ṣe wọ́n ń kírun bẹ̀ nítorí pé ọ̀kọ̀ọ̀kan mọ́tíláṣí ni àwọn tí ó mọ̀ darí mọ́tíláṣí wọn ò bíúdi wọn òfìdẹ́gbẹ́ mọ́tíláṣí àná tá a bá ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn àlẹ́ Muhammad a mọ̀ sọ ipa tí mọ́tíláṣí ti kó nínú ẹ̀ ní pé mọ́tíláṣí yurabbi fihi al-ajyal ibẹ̀ ni wọ́n ti máa ń gbé àwọn èèyàn jáde Abbas Abdullahi ibn Abbas àtàwọn bẹ́ẹ̀ náà sábà mọ́tíláṣí ló tírèèni wọn mọ́tíláṣí ló sọ wọ́n di àáfàá jẹ́ pé mọ́tíláṣí àmọ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ mọ́tíláṣí àmọ̀ kéwú ńbẹ̀ mọ́ṣáláṣí àmọ́ ọkọ̀ ìwà ń bẹ̀ Ànábì Muhammad kò tẹ́ ìṣàlàyé sọ fún wa náà àdís ó ní man sami'a rajulan yunshidu dalatan falyaqul la addaha Allahu alayka fa innamal masajida lam tubna li hadha ẹni bá gbọ́ ọkùnrin kan tí bá ń kéde pé òun wá nǹkan mọ́ṣáláṣí o wọ́n kàn máa ṣe Ànábì ní ẹ sọ fún mi pé kí ni tó ń wá yẹn ò ní rí nítorí pé mọ́ṣáláṣí wọn ò kọ́ fún yẹn wọn tó kọ́ fún ni wípé ká máa kírun ká máa ṣe dáadáa ń bẹ̀ bákan náà mọ́ṣáláṣí ibẹ̀ láti máa ń kọ́ al-aqida as-sahiha àkídà tó yanjú àdìọ́kàn tó lálàáfíà ní ìbámu sí wáàsí tí wọ́n mọ̀ ṣe ń bẹ̀ àyá Kùránì tí wọ́n mọ̀ kà ń bẹ̀ ẹ̀sìn tí wọ́n mọ̀ ṣe ń bẹ̀ jẹ́gbẹ́ mọ́ṣáláṣí kò ní tì máa pé ó dìgbà tá a bá rí ìmáàmù tó yanjú àtàwọn tí ó mọ̀ kọ́ wọn ní ẹ̀sìn ń bẹ̀ tí ó mọ̀ ṣe ètò ọ̀tọ̀lọ́wọ́n bá ń bẹ̀ tó ṣe fáwọ́dọ́ àti ìranù tí wọ́n ń ṣe káàkiri léyìí tí àwa náà ti ń rí káàkiri so ìzálìkà mọ́ṣáláṣí ó jáde tá a ti máa ń re ìgbàgbọ́ àwọn èèyàn eric ṣe ọlọ́run dọ́kan mọ́ṣáláṣí tó jòkó wọ́n ló kírun tó jòkó àìtí lọ ẹnìkan bá dé ó bá kírun bí ó ti kí kò kú dáadáa kò dúró dáadáa Ànábì ní irji fa in wasalli fa innaka lam tusalli padà lé kírun tó wọ́n ti kírun ó ṣe bẹ́ẹ̀ bí ẹ̀mẹ́ta nígbà tó sùn ó ní ya Rasulullah ìmọ̀ọ́jù yẹn lọ alimni ma huwa asan min dhalika kọ́ mi ní nǹkan tó bá tún dáa ju bẹ́ẹ̀ yẹn lọ Ànábì á sọ fún pé tó bá ti kírun báyìí náà ṣe máa ń kí báyìí náà ṣe máa ń yẹ ti gbé ní mọ́ṣáláṣí èèyàn máa ń kírun níbẹ̀ ni tó bá yẹ kí báyìí ní ọlá àti ìtò pọ̀ fún mọ́ṣáláṣí ẹ túbọ̀ fàánì kan tó máa yé tún ní táwọn kan mí ò ní gbogbo ilé láyé láńlọ́ọ̀dù àwọn ọmọ láńlọ́ọ̀dù àwọn ọmọ kìíní ni wọ́n mọ́ ní mọ́ṣáláṣí yẹn ń tiẹ̀ baytullah wa annal masajida lillah fala tad'u ma'a Allahi ahada mọ́ṣáláṣí Allah ló ní nígbà tí kọ́ mọ́ṣáláṣí Ọlọ́run ló ti kọ́ ọ fún kò sí pé àmọ́ tójú bọ̀ bẹ̀rẹ̀ pé bóòlù ẹ̀ ṣe sí mẹ́ bóòlù ẹ̀ ṣe lókùnmá tó bá ń ṣe mẹ́ dáadáa tó bá dé ń ṣàìdá ń bẹ̀ àǹfààní wà fún kó pè wọ́n pé kílẹ̀ ń ṣe léyìí tí ò bójú mu yìí àmọ́ tó bá ń ṣe dáadáa ń bẹ̀ lókùnbà tó bá ti nímọ̀ ń bẹ̀ àwọn tó nímọ̀ ń pa ẹ̀ àwọn ní kò yàn dẹ́ fún ọ̀dà máa kọ lọ. Òjíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ ó ṣàlàyé fún wa nínú àdìs ẹ̀san bàǹtàbàǹtà tó wà fún ẹni bá kọ́ ilé Ọlọ́run ó ní àdìs ó sọ pé man bana masjidan ẹni bá kọ́ mọ́ṣáláṣí falahu misluhu bana Allahu lahu misluhu yawmal fil janna Ọlọ́run ó kọ́ irú ẹ̀ fún lálẹ́ janna man bana masjidan ẹni bá kọ́ mọ́ṣáláṣí bana Allahu lahu misluhu fil janna Ọlọ́run ó kọ́ irú ẹ̀ fún lálẹ́ janna tẹ́ túmọ̀ sí pé ní òǹdùn wọn tí wọn náà bá kọ́ fọ́lọ́run Ọlọ́run ó fi kọ́ irú tí fún ẹ lálẹ́ janna Ọlọ́run bá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀san Ọlọ́run bá ajrun azim ẹ̀san tẹ́nì kankan ò lè tiẹ̀ tàkáyálà pé bí ó ti tó ronú ń pa rẹ̀ lóyìí torí bẹ́ẹ̀ mọ́ṣáláṣí kíkọ́ ó jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì láwùjọ wa. mọ́ṣáláṣí kíkọ́ ó ṣe nǹkan tó ṣe pàtàkì. Building of the mosque is very, very important. It's because it's the foundation of our worship, where we teach our people the rudiment of Salat, the Tawheed, the creed of Islam, and the character of the Muslims, how it's supposed to be. So we cannot exist without mosque. Ìdí ẹ̀ ustaz wa wọ́n ní bùkátà sí ààyè mọ́ṣáláṣí ẹ̀yin tẹ̀ ń wò wá abúlé ìrókò yẹn ibo ló wà ní apá Ògùn State bó la máa dé. téèyàn bá ti dé Ajégúnlẹ̀ mọ́tò bọ́lá máa wọ̀. láti Ànàpájà nísìn wọ́n lọ sí tóògèètì so Ajégúnlẹ̀ yẹn ní bus stop tó kàn ká tó kan tóògèètì ní ẹ bá ti bọ́ lẹ́ńbẹ́ abúlé ìrókò 100 naira ni wọ́n gbé ọ̀wọ́ nù àdúgbò yẹn. àdúgbò yìí a ní bùkátà sí mọ́ṣáláṣí kò wá sẹ́ni tó lè kọ́ lẹ́yìn Ọlọ́run àtàránṣe yín láwa fi ní lẹ́nì abẹ́rẹ́ appeal fund tí wọ́n pé ẹ fẹ́ fowó ránṣẹ́ síbẹ̀ ilẹ̀ làkọ́kọ́ ká tó kọ́ mọ́ṣáláṣí ó tó èlò ń sìn tí wọ́n ń talẹ̀ ní gbogbo àdúgbò yẹn
ní gbogbo àdúgbò yẹn pẹ̀lú àwọn ìwádìí tí a ṣe èèyàn máa rí a plot sí nǹkan bíi 4 million. ṣé plot tó fún tàbí kọ́ gbé kalẹ̀. plot bíi méjì sí plot bíi mẹ́ta sá máa sọ̀rọ̀ bíi 12 million bí kò tó ti láhì tá. torí pé tá a bá ní mọ́láṣí ànílẹ̀ kéwù a tún ní bí wọ́n máa ṣe center ń bẹ̀. Any journey of 1,000 kilometers begin with a step. Ibi kan lákòókò ti bẹ̀rẹ̀. Ṣé rí bá ṣe sọ lẹ́ẹ̀kan ewu tí àwọn náà sọ gbàrà tó ń ṣe ọlọ́run bá dé lu Mẹ̀dínà tó gbọ̀nà wàrà mọ́ṣáláṣí ló kọ́ fi lọ́lẹ̀. Mọ́ṣáláṣí náà ń sọ ìmọ̀láṣí tó gbé mọ́ṣáláṣí tó ń kọ́yàn lẹ́sìn ni. So a fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá. Nọ́mbà ustaz àkọ́kọ́ rẹ̀ 090 ẹlòmí lè má fẹ́ sọ pé ó dà ẹsẹ̀ ìnàká nọ́mbà ẹ sí ni ẹ pè wá lẹ́yìn ètò yìí lórí 090 39 75 90 25 lẹ́ẹ̀kan sí 090 39 75 90 25. àmọ́ tá a ní pé wọ́n ta kò fẹ́ máa fi owó sínú àkáǹtì yẹn GT Bank Guaranty Trust Bank Salahuddin Abdulgafar Abiola lórúkọ account names ni ẹ Salahuddin Abdulgafar Abiola account number ni 0212007966 0212007966 wàhálà làásì mo mọ̀ pé èèyàn kan nu àtàwọn ètò àdìgbò yẹn lẹ̀. tá a bá mọ pàtàkì ẹ̀ kún tó sọ pé ẹni tó bá kọ́lé fún ọlọ́run máa kọ́rù lé bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún nínú ọgbà Jánnà. wàláhì zálíkà al-fawzul azim ìyẹn ni èrè jẹ́ tó ga jù. ká ní àmìyà àdìọ́kàn pé máa dẹ̀ rí pé mo kọ́ mọ́sálásí máa rí pé mo ṣe ìdásí tọ́lọ́ba mẹ́ blọ́ọ̀kì kan ní báàgì sìmẹ́ǹtì ní iyẹ̀pẹ̀ ní ẹ pè wọ́n a máa mi rárá ẹ̀ lórí ètò yìí tó bí wọ́n ti sùn náà wọ́n láṣẹ ọlọ́run bá náà fẹ́ kọ́ síbẹ̀ ẹ pè wọ́n lórí 090 39 75 90 25 pé àfáàṣẹ ilẹ̀ wáṣẹ́ MITV account number yín kọ́ ó dà mo fẹ́ wo bẹ̀rẹ̀ àwọn tàbá wa lóhùn yẹn ká sọ fún àwọn tó ní iṣẹ́ ìlóore kan wà ó iṣẹ́ ìjọ́nà kan wà ó tẹ́kùtẹ̀ bá ṣe àdúlókun alátìjáratì tó ń jí kòmìn àdábìn alim ọlọ́ba ni ẹ jẹ́ kí n tọ́ka sí owó kan tí ò ní collapse stọ́ọ̀kì kan tí ò ní broke tu'minuna billahi wa rasulihi kẹma àtòjíṣẹ́ rẹ̀ kẹma wá sàpásù tó lọ́tọ́lọ́ba bí àmúwáì pẹ̀lú ọ̀rọ̀ yín kódà ẹlòpé ọ̀dà láti sinmi tí wá gbọ́ yìí o ṣọ́ọ̀bù mi tí mo ní iye báyìí ṣọ́ọ̀bù mi ṣọ́ọ̀bù kan yìí mo fi ṣe kí ni o wákùfù pé owó bẹ ẹ máa bá ń sẹ́ni sáka ìwé kan fi kọ́ mọ́sìkì sádùúgbò yìí tí ó mọ̀ jábọ̀ àtàbàtà torí pé kí ni wọ́n á ṣe kí ni o ohun wọn ó dẹ̀ ṣe pàtàkì ládùúgbò yẹn à ń rọ̀ yìí we are appealing unto you for those of you all that are watching this program from far we need your financial assistance. We want to build a befitting mosque where we are going to supplicate unto Almighty Allah, observe our 5 times daily prayer, teaching our people the rudiment of Islam, the creed that was established by Holy Prophet Mustafa Muhammad. Because mosque is part of our religion. No mosque, we cannot understand Islam. That's why the first thing to be erected in Medina is mosque. So kindly donate onto this account, GT Bank. Salahuddin Abdulgafar Abiola, that's account name. Account number 0212007966. For inquiry, call 09039759025. Afẹ́ ẹ bá sọ fáwọn èèyàn gbẹ̀ntẹ́lẹ̀ nífẹ̀ẹ́ tó yóò a máa tan jẹrìntọ̀ ká tó wọ bẹ́ẹ̀ ni. Kódà ẹ tọ́jú 500 naira owó ni 1000 owó ni. Mosque wa ni tàbá wa da tọ́nà a wà pé ẹ wá lọ wo àtàlà wa lè wo àgbẹ̀ wa kò ní jẹ́ ní nìkan o a máa sọ torí pé ustaasi wa wọ́n kẹ́kọ̀ọ́ gboyè kí wọ́n kú Nàìjíríà lọ kíkọ̀ ní Sudan
ọlọ́run bá aṣọ wọn dé ẹ jẹ́ kí ìmọ̀ yẹn wúlò ẹ jẹ́ kán rí ìmọ̀ yẹn lò torí pé àlè ilmu bila amal kashara bila samara ẹ jẹ́ kán rí ìmọ̀ yẹn lò ẹ ràn wọ́n lọ́wọ́ ẹ sábà kan àná sọ pé ìsìlámù máa ga pẹ̀lú àwọn ansọ́rí àti mọ̀hájírò ẹ̀yin ẹ jẹ́ ansọ́r káwọn jẹ́ mọ̀hájírò ẹ jẹ́ tí ó ràn wọ́n lọ́wọ́ lórí dáadáa yẹn olùkàkùn ti kọ́lé èyí wọ́n ti kọ́ náà ẹ kọ́ ilé kẹ́lẹ́ bá kọ́lé lọ́rùn ẹ̀dẹ̀ nígbà wọ́kàsí lọ́rùn ọlọ́ba máa kọ́ fúnra ara rẹ̀ ni ilé tọ̀run dẹ̀rẹ́ wọ́n já náà mbẹ̀ wọ́n mú mi lọ mbẹ̀ wọ́n já jàdúgbò mbẹ̀ kò sí mítìn lánàá lọ́wọ́ station mbẹ̀ ọlọ́ba ilà kìlà sàlámà bẹ̀ so àrọ̀wá àtùmásọ pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ẹ má gbàgbé pé a ti sọ fún wa o kò sí special àdúrà ní alẹ́ 31st o àti sọ ẹjọ́ àfẹ́ tó ń mìíràn ara ẹ̀ mọ́ you have one advice there is no special night on 31st of December Quran 44 verse 4 fiya yufraku kullu amrin hakim ìjọ tó ló bá máa ń change decree destiny láti kọ́dìrì ni alẹ́ tó lágbára jù láti kọ́dìrì bẹ́ẹ̀ tó kẹ́ máa ń jí normally ẹ̀jí kẹ́kẹ́ ìròyìn kò sábúrú ń bẹ̀ ẹ̀yin tẹ́ wá dọ́gbọ́n gbé ètò kalẹ̀ 3 days prayer 7 days prayer tó máa wọnú òǹkà yẹn kò ń ṣọdún òǹkà ni o òǹkà tá a fi ń sanwó lé tá a fi ń gba salary tá a fi ń ṣe transaction ànábì lọ́dún méjìlá ní ìdìlọ adìyà wàjọ̀lù fẹ́tẹ̀lì ẹjọ́ awásọ ti wá o ẹ jẹ́ ká gbọ́ o máìkan mú ẹ ń gan o ànábì lọ sọ fún ẹnu àdìsẹ́ ilẹ̀ karùn-ún ànáwáwí ó ní mọ̀ àdàsàfẹ́ àmọ̀rínà ẹ̀yin tẹ́ bá dá alẹ̀ ẹ̀ ní gbẹ̀san o ànábì lẹ̀ ní gbẹ̀san o Aisha ló gbà àdìsí yẹn wá o ó rí ànábì dáadáa o àdìsí náà wáwẹ̀ yìí náà mọ̀ àdìsẹ́ ilẹ̀ karùn-ún ni o ẹ̀yin tẹ́ bá lọ́bẹ̀ náà ẹ̀ ní gbẹ̀san o ẹ̀yin ni mọ́n ànílà amala alisale amuruna fawarodu mọ́nà àdásàlẹ̀ tó dálẹ̀ ẹ̀yin tẹ́ lọ́bẹ̀ ni mọ́nà ànílà mọ́nà àmìlà Muslim ló gbé wá mọ́nà àdásà Bukhari ló gbé wá a ò ní purọ́tọ̀ ẹ̀ lórí ètò yìí o kò sádùn àkànwọ́ ní 31st of December o ẹgbàdúrà tẹ máa ń gbà normally fún àmà ọ̀n tó gbé wáyé náà tẹ bá rí ká tẹ bá dẹ̀ jẹ́ kí n ká fún yín ẹnìkan ní àwọn tí wọ́n ń dá irun tí wọ́n ń dárúgbọ̀n sí tí ṣòkòtò wọn kan lẹ̀ wọ́n kàn ń ṣe ni kò sẹ́rì fún ẹ̀rí báìbù ló mọ̀ ń sẹ̀ kó jókòó ti báìbù ẹ̀ jẹ́jẹ́ ó ń lọ trespassing tí ó mọ̀ for those who wish to know keeping beard ẹ lọ ka Sahih Buhari volume 7 page 517 chapter 65 number 781 reported by Ibn Umar kí ẹ máa dá irùngbọ̀n sí nìyẹn undying hair ká máa dá irùngbọ̀n anábì ní àwọn Yehuda àti àwọn akídà ẹ̀yìn ẹ̀ṣẹ̀ tí kìíní o ẹ̀ṣẹ̀ tó wà tó kàláfà àti wọn ká dá irùngbọ̀n tí ò bá dá mi ní ṣe rárá mi sọ̀dẹ̀ mo lè láwọn àfáà tó ń bẹ láì tí mi dẹ̀ kà wọ́n tán dẹ̀ rí so tí ò bá mi ò ṣe ọmọ yahoo o mi kọ́pì ọmọ yahoo ànábì ló ní ká ṣe kíni ká ṣe so mi ò sọ pé orí ẹ̀rí ẹ̀rọ ẹnu Sahih Buhari volume 7 page 519 chapter 67 number 786 reported by Abu Hurairah ọdí aláàánú ṣòkòtò tí ò gbọdọ̀ kọjá kókósẹ̀ Sahih Buhari náà ní volume 7 page 456 number 678 reported by Abu Hurairah ẹ̀rí inú Bukhari English and Arabic gbogbo tá a kà í kalẹ̀ àti sọ lọ́sẹ̀ tó mọ̀ lágbára Ọlọ́run máa sọ so torí pé àwọn kan ń lò lọ́nà tí ó dà kò ní ká máa lò àníyàn wo láti ṣe kíni láti ṣe tiwa so ẹni tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí lé ẹnìkan náà ló pè mí last week bí i máa ń wo búra ẹ̀mí mo ní o ti wá wò ti pẹ́ ní mí kò ṣe ṣẹlẹ̀ last month mo ti fi síbẹ̀ tipẹ́ so mo dẹ̀ fi kọ́pì sàlálà lọ sàlábì ní ká ṣe ni so la fi ń ṣe abẹ́ Ọlọ́run Dr. Muritada Gbadé Gabusari mo dúpẹ́ tẹ̀mú kó ní sáré kó tẹ̀mú wá síbẹ̀ Alhujaj Abdul-Jalil Akande animashaun ẹjọ́ àtàwọn oníbàdàgbé ẹjọ́ ká lọ síbi ìsìnkú bàbá wa Professor Hussein Abdulkarim lọ́sẹ̀ tó ń bọ̀ àtúmọ̀mọ̀dù ẹ̀ tẹ́ ń dá sétò wa látòrí bàbá wa Alájà Rukat Àgbékẹ́ Kasali bàbá wa Abdulyakin ọ̀làdìmákàrí bàbá mi ní méjì kí n má dárúkọ yìí láti 2008 àwọn ọlọ́bàá ní kò lẹ́yìn Malo Petroleum sọ́ọ̀lá àti ìbùtọ́ pé ká súnmọ́ àwọn Alájà ní bàbá Abdulaziz Adigun Alfa Salima Aliu Adéwọlé Saheed Owólabí ورفعناه مكانا عليا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Tẹ́ bá fẹ́ dá sí àkáǹtì tó wà náà àmọ́ tí mọ́sìkì gangan ló jẹ mí lógún lọ́ta wáyé o mọ́sìkì jẹ mí lógún gan ajẹ́pẹ́ lára aṣẹ olóore tèmi náà ṣe kíni tí mo contribute sí ni subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha anta wa astaghfiruka wa atubu ilayka. Wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la.